fagbọn ayé tí ń dúró dé lórí afẹ́fẹ́ òye. ó ń kí onílé ó ń kí àlejò. Abídèmí ọmọ fagbọn ọba ọmọ ní. Abídèmí ọmọ fagbọn ètò rẹ̀ láyé fẹ́ gbọ́ ọmọ fagbọn ayé tí ń dúró dé lórí afẹ́fẹ́ òye. tànà ọjọ́ tèmi o. Abídèmí ọmọ pìrìsẹ́ńtà o. ọmọ aṣọ́kọ lẹ́yìn agbára. ọmọ aké bí oníṣàngó ni. ọmọ abẹ́rẹ́ bí olóje. ètò rẹ̀ láyé fẹ́ gbọ́ o. Abídèmí o. torí ètò rẹ̀ iṣẹ́ ajé.